kògbókògbó òun ní tọrọgbó Abọ́láńlé níná lówó rírọ́dún tó rọ́dún o gbogbo bí olúgbogbo tí rí gbòòní ọmọ Kòròdú tí sọjọ́ bí lónìí làwa kí. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ọ̀sà nítorí Bọ́láńlé níná lówó tí sọjọ́ bí lónìí là ṣe wá. Bàbá alẹ́ àbàbà Mọ́rákìyàn náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ire ló ní oríire àfire, ilé ló bá wà ní òwòde, ẹ̀ǹkùlé ló bá wà ní òwò dẹ̀dẹ̀, yàrá ló bá wà ní òwò kọ̀ọ̀kan lé. N ò kórì rẹ̀ síkú bẹ́ẹ̀ ni n ò pé sáyìídá. Ọjọ́bí rẹ̀ tó dé náà ni mo ṣe ń porí rẹ̀ kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣẹ ìṣàmọ́dún ọdún re ọdún dùnú ló mọ̀ ṣe lágbára lóhùn ọba. Mẹ́bàdọ́dún lóró gbogbo ọdọọdún lẹ̀wà wá ní ọdọọdún nìkan ṣọlọ́gbọ̀n nílé ayé. Kó gbó bí olúgbogbo ti gbó mo ní kó gbó bí olúgbogbo tí rí gbó ni kó tún wá gbó bí àwọn agbákan èyí táwọn fọmọ wúṣọ́ǹdì ọ̀run jọ sí. Bí n lówó wá yọ́yọ́yọ́ tó wá dókínì ìwọ ò mọ̀ ní báwọn náà já wérewére. Bàbá ilé àmúlò ní báwọn náà já wàràwàrà. Àṣẹ ìṣàmọ́dún lágbára dánimọ̀ gbàgbé ẹni ọdún dùnú ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára lóhùn ọba. Ìpàdé wádìí Kòròdú mo nípàdé wádìí ìlú Kòròdú nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ o ọmọ Kòròdú orí wú, ńlẹ́ ọmọ Kòròdú ọ̀gá náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Mẹ́bí wọ lọ́mọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, mẹ́bí wọ lọ́mọ ẹ̀lúkú mẹ́dẹ́. Ìkòròdú orí wú aṣálẹ̀ jẹjẹ bí ẹni tí òròbìnrin rí. Gbogbo aya ń bẹ nílé tọmọtọmọ, ọmọ adáṣọwó lẹ́bí òyìnbó. Ìkòròdú ọ̀gá náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Òòṣà Kòròdú ó pé méjì àfẹ̀rúkú, oko ọdún ni wọ́n pé títí tó di Kòròdú. Mẹ́bí wọ̀ lọ́mọ onígbò kan àjòjì wọn ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ o ọmọ Kòròdú ọ̀gá mo láṣẹ ìṣàmọ́dún lágbára dánimọ̀ gbàgbé ẹni. Òṣùpá akéwì ló ń kí ọ o pọ́dọọdún lóró gbogbo. Mo lọ́dọọdún lẹ̀wà wà ní mo lọ́dọọdún nìkan ṣọlọ́gbọ̀n nílẹ̀ ayé. Mo ní kó gbó kó fọwọ́ tárí, mo ní kó gbó kó fèrèkì jòbì ni. Mo lò ní dájí sùn ní dájí ké ìṣẹ̀dá rẹ̀ ò ní bá a bọ̀dé. Mo wá láṣẹ ìṣàmọ́dún o ìwòye mi nínú owó nínú ọlá ní ìnà àìkú tí ṣe bálẹ̀ ọ̀.